Blessed are you among women. Tosan Omoh Oluwakemi. Arẹwà obìnrin o, èyí mẹ́nugún awẹ́lẹ́wà ẹlẹ́yinjú ẹgẹ́ aláṣẹ àti olùdarí tí Jésù tó kárí ayé. Òun ló ké sí mi pé aláyọ̀ o. Lónìí ọjọ́ kẹtàlá oṣù kẹta ọdún 2023 lọ́jọ́ ìbí ọ̀rẹ́ mi, ìfẹ́ mi, ẹni bí ọkọ mi, ayọ̀ mi, ẹ bá mi kí o. Tosan Omoh Oluwakemi, let the nations be glad and sing for joy, for the Lord has given you unspeakable joy. Aṣọdúnmọ́dún ló ń ṣàwọ̀ aṣọdúnmọ́dún, aṣoṣùmọ́ṣù ló ń ṣàwọ̀ aṣoṣùmọ́ṣù, aṣórèmórè ló ń ṣàwọ̀ aṣórèmórè. Ṣẹ̀kẹ̀rẹ̀ yìí bá wọn ròde ìbànújẹ́ onítọ́sí ọláṣẹ Elédùmarè ọba. Àṣeyí ṣàmọ́dún o. Olúwakẹ́mi, obìnrin rọ̀gọ̀dọ̀, obìnrin yùngbàyùngbà, obìnrin ròdòròdò. She's cute, intelligent, polite. Birthday brings new joy, new discovery, and new hope. Tosan Omoh Oluwakemi, àṣeyí ṣàmọ́dún o. Àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe.